Balogun Woro Ijeja wọ́n lọ sí Agége. Balogun Woro lẹ́wọ́ yẹn, Balogun Woro ìlú Ìjẹ̀jà. Ó ń kí àwọn olóyè ìlú Ìjẹ̀jà. Balogun Woro ni Honorable Abdulwasiu Ìgbàláyé. Ó ń pè ó méjì fún wọn, ó ń kí wọn. Àti Honorable Túndù olóyè náà ni. Ó ń pè homage sí àwọn olóyè ìlú Ìjẹ̀jà. Àwọn Balogun Woro Ìjẹ̀jà méjèèjì lẹ́ ń wò yẹn. Ìlú Ìjẹ̀jà, àwọn ọmọ ọlọ́rẹ́ méje, ọmọ káfọ́rẹ́wẹ̀ ká fi àṣegbè ṣanra. Àwọn ọmọ olódò kan tó ṣàn wéréke tó dẹ́ ìkúlẹ̀ abọ́rẹ̀ tó dàbàtà. Omi tó dúdú bí aró tí ò ṣe é rẹṣọ. Àwọn lọmọ alágbò dúdú mìíní ìjọ̀jọ̀. Èyí tó kọjá látàndé ọba tó dìbò fún rẹ̀gẹ̀dẹ̀. Àwọn ọmọ rẹ̀ owó àṣelà ọmọ. Àwọn Balogun Woro ìlú Ìjẹ̀jà lẹ́ ń wò yẹn. Aiji Honorable Abdulwasiu Ayọ̀délé Ìgbàláyé. Àwọn lẹ́ ń wò yẹn. Ìfúnlẹ̀yẹ iṣu. Balogun Woro kejì Chief OLATUNDUN Vincent Ṣómẹ́fun òun lẹ́ ń wò yẹn. Àwọn Balogun Woro lẹ́ ń wò yẹn. Bàbá Honorable nìyẹn. Chief Waheed Ìgbàláyé máa kí ìlú Ìjẹ̀jà. Àwọn nátà nìyẹn. Àwọn nátà lẹ́ ń wò yẹn. Àwọn nátà lẹ́ ń wò yẹn. Balogun ìlú Ìjẹ̀jà. Akílágùn ìlú Ìjẹ̀jà lẹ́ ń wò yẹn. Apè ìnà ìlú Ìjẹ̀jà. Ọ̀tún Balogun ìlú Ìjẹ̀jà nìyẹn. Olórí ajé ìlú Ìjẹ̀jà. Yàgùnà ìlú Ìjẹ̀jà. Yàgùnà ògbò ìlú Ẹ̀gbá. Máyégún ìlú Ìjẹ̀jà lẹ́ ń wò yẹn. Padà ìlú Ìjẹ̀jà. Lúkọ̀tún ìlú Ìjẹ̀jà lẹ́ ń wò yẹn. Ọjọ́ bí ìlú Ìjẹ̀jà àwọn lẹ́ ń wò yẹn. Báàsì ìlú Ìjẹ̀jà lẹ́ ń wò yẹn. Báàsì ìlú Ìjẹ̀jà. Akílágùn ìlú Ìjẹ̀jà àwọn lẹ́ ń wò yẹn. Olóyè ìlú Ìjẹ̀jà lẹ́ ń wò yẹn. Àìṣe Lisabi Day 2025 ní ọlọ́run láyé ní wá sí. A ṣe ọ̀pọ̀ ẹ̀ láyé. Àṣẹ ìjà mọ̀lú. Ká má mọ̀lú ìjàjẹ́ wọ̀. Kébí ewu. Àṣẹ kébí ẹyẹ. Gẹ́gẹ́ bí wọ́n dẹ̀ àwọn bàbá tó ṣàdúrà yẹn. Ó ti máa rí ìyẹn o. Àṣẹ alágé kébí wọn kó fẹ́ o. Kábíyèsí o. Ẹni bó ṣe ń lọ. Ilé-Ifẹ̀ nínú Ìjẹ̀jà.
Àwọn Balógun Woro àwọn Ìjẹ̀jà ọmọ ọlọ́rẹ́ méjì. Ṣé ẹ rí pé ilé kú? Balogun ìlú Ìjẹ̀jà lẹ́wọ̀ yẹn àìsí Ruben Olúwafẹ́mi Ṣọ́lákẹ́ Balogun ìlú Ìjẹ̀jà lẹ́wọ̀ yẹn Prime Minister Báṣọ̀run ìlú Ìjẹ̀jà lẹ́wọ̀ yìí Báṣọ̀run ìlú Ìjẹ̀jà Èrèlú lẹ́wọ̀ yẹn Ọ̀tún Ìyálóde ìlú Ìjẹ̀jà lẹ́wọ̀ yẹn màmá wa nìyẹn Ọ̀tún Ìyálóde ìlú Ìjẹ̀jà àwọn ni wọ́n ń bọ̀ yẹn. Erelu Bàṣẹ ìlú Ìjẹ̀jà olóyè Títílayọ̀ Ṣódípọ̀ Erelu Bàṣẹ ìlú Ìjẹ̀jà lẹ́wọ̀ yẹn. Erelu Bàdà lẹ́wọ̀ yẹn ìyá wa nìyẹn ìyá wa lẹ́wọ̀ yẹn àwọn olóyè ìlú Ìjẹ̀jà lẹ́wọ̀ yẹn. Prime Minister. Akọ́tù ìlú Ìjẹ̀jà lẹ́wọ̀ yẹn. Bàbá wa kọ́ ọ̀tà làwọn náà ògbólógbò ọdẹ ni wọ́n bàbá wa lẹ́wọ̀ yẹn akọ́gbó ìlú Ìjẹ̀jà. Balógun Woro àwọn lẹ́wọ̀ yẹn àwọn Balógun Woro ìlú Ìjẹ̀jà nìyẹn àwọn ọmọ ọlọ́rẹ́ méjì. Olóyè Honorable Abdulwasiu Ìgbàláyé Balogun Woro lẹ́wọ̀ yẹn àti olóyè Ọlátúndùn Vincent Ṣómẹ́fún àwọn Balogun Woro lẹ́wọ̀ yẹn àwọn ọmọ afẹjayẹja nílùú Ìjẹ̀jà. Alága mi nìyẹn alága gbogbo APC 115 lídà lẹ́wọ̀ yẹn olówó kéré. Ọmọ ọdún bàkúlẹ̀ wò yẹn Ìdòwú Akílágun ìlú Ìjẹ̀jà Akílágun ìlú Ìjẹ̀jà lẹ́wọ̀ yẹn bàbá wa nìyẹn. Prime Minister. Bá a mú yọ̀lẹ̀ wó yẹn gbogbo ìlú kórè. Bàbá wa bọ̀dé lẹ́wọ̀ yẹn àìsíkú ní síkú bọ̀dé bá a mú yọ̀ kórè àwọn lẹ́wọ̀ yẹn ọmọ akílọ́tọ́. Honorable Abdulkasi Ọmọlọ́lá Àtọ́bàtẹ́lẹ̀ Honorable Agbọ́dún Akúyèdú ẹ̀dá ṣọ̀pẹ́ ọ̀.
Bàbá Dákúrò. Dákúrò ní ìgbàlẹ̀ ìwé yẹn. Dákúrò ìlú Ìjẹ̀jà. Èmi ṣiṣẹ́ tí wọ́n náà ń wẹ̀kẹ̀rin. Ó wà mí. Ilé ìyá rẹ̀ bá wọlé ọkọ̀ kúrò. Ó yẹ kọ́. Àwọn eré ìlú Ìjẹ̀jà lẹ́wọ́ yẹn.
Honorable. Wọ́n ń wúre fún Balogun Woro. Àró ìlú Ìjẹ̀jà nìyẹn, ó ń wúre fún Balogun Woro. Nídìí ìṣe ìlú Ìjẹ̀jà, ó lọ rí kó bọ̀ rí. Bàbá Honorable lẹ̀ ń wò yẹn, olóyè Waheed Ayọ̀délé Ìgbàláyé. Wọ́n ń wúre fún bàbá Honorable bàbá ìwà. Wọ́n ń wúre fún Balogun Woro. OLATUNDUN Vincent Ṣómẹ́fún Balogun Woro ìlú Ìjẹ̀jà náà ni. Wọ́n ń wúre gbogbo ẹsẹ̀ àwọn olóyè ìlú ló pé pátápátá ní ìlú Ìjẹ̀jà, gbogbo olóyè ìlú Ìjẹ̀jà. Bá a ṣe ìlú Ìjẹ̀jà náà ni. Bá a ṣe ìlú Ìjẹ̀jà. Àró ìlú Ìjẹ̀jà ó ń wúre fún àwọn olóyè ìlú Ìjẹ̀jà. Àwọn olóyè ìlú Ìjẹ̀jà. Àṣẹ. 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 Àṣẹ.
Ó ti wà lọ́wọ́ tẹ́lifù láti kẹta. Ọ̀gá. Hey! Olóyè Mukaila Àtùdà Akínwándé wọ́n kí bàbá sílé. Ìlú Ìjẹ̀jà lẹ́wọ́ yẹn àwọn Balógun Woro wọ́n ń pè homage sílùú wọn. Ìlú Ìjẹ̀jà lẹ́wọ́ yẹn. Bẹ́ẹ̀ ni àwọn nata náà wọ́n support up nata àwọn náà wà bí Ìbára unit ni wọ́n 101. Ìwọ orí kọ́ ni ìwọ orí mẹ́sẹ̀jì bí àwọn òṣìṣẹ́ máa kó lọ́wọ́ lọ. Balogun Ìjẹ̀jà ni ẹ à ń lọ sí Àwọ̀fin ìlú Ìjẹ̀jà. Àwọn ń ta ìlú Ìjẹ̀jà nìyẹn. Àwọn ọ̀ǹtà ìlú Ìjẹ̀jà lẹ́wọ̀ yẹn. Àró ìlú Ìjẹ̀jà ó máa ń ṣe tuntun pàfé. Ìbòlú àkọ́kọ́, ìbá pènà àkọ́kọ́ o, ìbá Balógun àkọ́kọ́ o. Abẹ́ gbèsè wọ́rọ̀ lè lọ sí ọ̀dọ̀ bàbá wa Láké. Abẹ́ gbèsè wọ́rọ̀ lọ, àwọn Ìjẹ̀jà ní pípọ́ òkè o.
àwọn ẹ̀ka gbígbẹ́ orókè o báyìí máa ń lọ láyọ̀ òun àlàáfíà ní kápá rẹ̀ báyìí o. Ààfin ìlú Ìjẹ̀jà lọ́wọ́ yìí wọ́n ń wúre fáwọn Balógun Woro. àṣekú fún báyìí o kí kọ́ máa agùn máa gbọ́n kọ́ máa gbọ́ báyìí o báyìí máa gbé sí ilé ìlú máa ìkọ́ gbọ́dọ̀ fún wọn báyìí o báyìí kẹ́dọ̀ dùn wọn báyìí o gbogbo ilé Ìjẹ̀jà ká máa fi ẹran jẹ sẹ́ra wọn báyìí o ká máa lọ re ká máa bọ̀ re ká máa dé ká máa jẹun káta máa pàdé ní báyìí o wọn tó kó ojú Ìjẹ̀jà àwọn àtàwọn tó wà lẹ́yìn tó tẹ̀lé wa àwọn oníye o kọ́ máa lè kú ní gbogbo báyìí o ọ̀dọ̀ bíi Balógun Olúwo Ẹ̀jàgbọ̀n gbogbo olórógbò gbogbo ní gbogbo parapọ̀ ìyàbọ̀ olórí ajé kọ́ndélégbó kọ́ndélé tó báyìí o ọkọ̀ jẹ̀pọ̀ ọ̀run ká má láṣọ òun ká má ṣe bí o ẹ̀yà máa ṣe lè báyìí kójú òkú gbogbo báyìí o kánú ọ̀rẹ́ kábọ̀ ọ̀rẹ́ báyìí o kádé wọ̀lú Ìjẹ̀jà báyìí o. Ọ̀nàrẹ́bù Balógun Woro òwe èèyàn gbà mú kò sí máa fi ṣe é. bàbá wa ẹ ṣàdúrà ẹ ṣàdúrà ẹ jẹ́ kí wọ́n